الكريم صلى الله عليه وسلم. والله لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله الحمد لله الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. الحمد لله رب العالمين. صلى الله عليه وسلم. يا ربنا يا إلهي بفي شهد نور الهجوب الصالحين بزمرة المرسلين. آمين يا ربنا بسم الله كل هو الله كما با شيخ آدم عجبوا اسلام عجبوا عفا وانت الله. بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد. ولن قول بابا شيخ ادم نا وبا فاوا تون سيكو ti ayo nigba lati ma daruko won olohun ma saba salekun dada fun pataki julo amaba wa fawa gba baba ton je alifare ton je oga dada baba wa fadilatul mudir habibullah adam abdullah al-iluri adam allah wa ayatahu wala wa o fi wa kari gbogbo awon ti ari anfani lara won ta gbodo won koja ta mu mi mima àwọn tí wọn ṣe wá láǹfààní àwọn tí wọn fún wa nímọràn àwọn tí wọn jágbe mọ wa ń jọ tà fẹ lọlé gbogbo ìdílé mọ lọ ọlọrun mọ sàbà sàlékún dáadáa fún wọn. àwọn tí wọn ti lọ bá a kẹwọn ní kẹta kíámà àwọn tí wọn ṣẹkù bá a kẹwọn ní kẹta yé alaláyé láhàrílọlá. àwùdúbìláhi ní ṣèyítọ ọlọrọjú mi bísílẹ ìrọhámánì rọbí. بسم الله الرحمن الرحيم ني اسوپو رو وا ما رو وا ايتا فيسون ني انا ايتا سون سي ايبه نا لاتي غبي ايكو وا تا انكورا وا لاو ملكي اتي كي وا تا انتو lọ́dọ̀ àwọn tí wọ́n já wọn àfáà wa lọ́jọ́ tí wọ́n bá ráyè wù ú ìpínyà ọmọdé yìí náà tiẹ̀ ń gbìyànjú kọ gba gbogbo ń ta akọ tanyanya. ibi asùn síná ni ọ̀rọ̀ ọláhàn ọba ọba àlékè ọlá tí bí ń dá a lẹ́kọ̀ọ́ inú sùúrọ́ tún lè àárọ̀ fi tí bí ń ṣàlàyé fún wa pé orí ilẹ̀ yìí tí gbogbo àwọn èèyàn wà òun ọláhàn ọba òun ti tún ṣe parí síwájú òkú tó gbogbo òun dá wa sórí ibẹ̀ òun ti tún ṣe parí
ko to di pawe eyan de gbogbo nti o do rorun gbogbo nti o do wulo gbogbo nti o do sanfani lohun ti da sori le igba ti wa de re tan ka ma balẹ na je ka ma ba nkun se lo bi da sibe ko nkalku ana ka runu ara wa bi eni company abo nile abo okole ogba yan sibe bi ba nbe tun le re se inu wa ma dun bí bá ń balẹ̀ náà jẹ́ inú ọmọ bí wọn náà bẹ́ẹ̀ lọ̀rọ̀ ọlọ́run náà lórí gbogbo wa ọ̀rọ̀ ni wà látún sí ibi ojú rẹ̀ àrùbí ìgbà àjà ìsìn láyé á. Ọ̀rọ̀ náà lè yàn lílẹ̀ lọ́lọ́ yìí ẹ̀ ń lọ sórílẹ̀ ọlọ́run wọn bá ìwà lónìí bá ń sọ fún gbogbo wọn pé wà láti ó sì yóò lọ sórílẹ̀. Ọ̀rọ̀ ni ẹ mọ́sẹ̀ ìgbà ilẹ̀ jẹ́ ẹ mọ́sẹ̀ bàjẹ́ sórílẹ̀ ìbàjẹ́ tọ́lọ́run mímì òun ni pé ẹ má fara ní ayé ẹ má kò bára yín ẹ má fànìyàn fún ara yín orí ilẹ̀tẹ̀ ń lọ ẹ má fi ìyà jẹ yín ẹ má yẹra yín jẹ ọlọ́run ní haramu zolma ala nafsi wàjà alikùn bẹ́ẹ̀nẹ́kọ̀ mọ haramu fala tazọ́lamu ọlọ́run lọ́lẹ́ lọ yìí èmi ọlọ́run ọba haramu zolma ala nafsi mo ṣe àbòsí ṣíṣe mo ṣe léèwọ̀ fẹ́mi ààrẹ èmi ọlọ́run ọba bọ́lá ń bá ṣàbòsí fún àtàlọ́fẹ́ mú sí ọlọ́run tí wọ́n ń sọ pé mi ọlọ́run tí mo da yín haramu zolma ala nafsi mo ṣe àbòsí ṣíṣe léèwọ̀ fẹ́mi ara mi fàlàtàzọ ìyàmọ̀jà dùn lẹ́yìnkọ̀ mọ́ àrọ̀mọ́ mo wá ṣe ní nǹkan tí mo ṣe léèwọ̀ láàrin yín fàlàtàzọ ọlọ́run ẹ mọ̀ bóra yín sí ẹ mọ̀ ìyàrá yín jẹ gbogbo ń tọ́wà lábẹ́ àyà yìí ọ̀pọ̀ àbòsí ṣíṣe ọlọ́run ọ̀fẹ́ jàǹbá ọlọ́run ọ̀fẹ́ ìnira ni ó kò báyé ọlọ́run wa náà. Àtúnṣe ọlọ́run tuntun ṣe tán gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé ẹ̀ síwájú ọ̀rọ̀ ni ẹ má tó balẹ̀ jẹ́ mọ́. Wàdí òun ò fẹ́ ọgbà àwọn ọ̀rọ̀ àgbà mọ́ wa. Ibi tẹ́ bá kù sí tọ́wá lè kọ́lọ́run ṣe fẹ́ nìkan tí ojú ṣe fún wọn náà. Odi rúùmù gbé lọ́hùn. Kọ́ọ̀fà àwọn àtọ́ máa ẹni tọ́ máa bèrè pé ọlọ́run wọn náà ló lè ṣe. Wọ́tọ́ máa ń kọ́ bẹ̀rù pé bọ́ ọba ṣàbòsí fún yàn àbọ̀ ṣàbùrú fún yàn ọlọ́run lẹ́sàn tí ó sàn. Wọ́tọ́ máa ń kọ́ ọ̀dẹ̀ máa ń kan pé kò sẹ́ni tó lè sàánù rẹ̀ náà tọkọjọ́ ọlọ́run ọba. Iná àmọ́tọ́rọ̀ ìgbọ̀ rí ìgbọ̀n iná ìwọ̀n sí ni. Ọlọ́run bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ọlọ́run ọba ìkẹ́ mi kọ̀ ní gbọ́n ó súnmọ́ gbogbo àwọn tí wọ́n bá ń ṣe rere tí wọ́n ń túnlẹ̀ ṣe eléyìí ni ó fi àwa lọ nínú ọ̀rọ̀ ọlọ́run ọba tó wù yìí ìgbẹ̀yìn ayà ẹ̀ pé ìnara máta ra àwòkọ̀ ẹ̀ lọ ìgbọ̀n ìlànà ìgbọ̀n sí ni. Onígbèrè pé ẹni tí máa ń túnlẹ̀ ṣe gbogbo ọlọ́run pè ní mùsùlùmù gbogbo èèyàn tí máa ń túnlẹ̀ ṣe ti rí ọba jẹ́ lọ́tọ̀ọ́ rẹ yìí ń ṣe ilẹ̀ tá à ń fẹsẹ̀ rìn yín nìkan o ilẹ̀ bẹ̀rẹ̀ látòrí gbogbo àwa tá à ń gbébẹ̀ ẹ̀gbọ́n bàbá àkáǹtì yín ni pé màrártù aládìyà rídìyà àrísàlímọ́ òkọ́ bílẹ̀ sàrìjìdára wà sàrìjìdára òkọ́ bílẹ̀ sàrìjìdára wà sàrìjìdára. Ìyá ìṣẹ́ àtàkùn ọkọ̀ ibú
ولكن ربما سقنا الديار ولكن ربما سقنا الديار إذا تلم بنت أفاق يورك جانو على ديار ديار سلم ورك جالا ببي وجيري أدوكو أهوان إيهو كنوبي نيلي أهوان سلم وقابل سيد دارا وسيد دارا وقابل سيد دارا وسيد دارا وقابل وانكس يهو دولارا لنه وانكس يجري وانكس يجري ونما وقود ديار شادار مقومي ونما قصو الله قد وليه ودارو كي سيبني وقيري يعني فير يبقى لنه وطبه ولكن ربما سكن الديار ربما سكن الديار Fọ́láwọ́ ní kí ń ṣe ilẹ̀ ọlọ́run bá gbogbo ilẹ̀ bá ń bẹ́ sẹ́yìn tó ní ilẹ̀ tí ń bẹ lórí ilẹ̀ lọ́lọ́ ni ẹ má ṣe bàjẹ́ síra yín mẹ́. Torí pẹ́lẹ́ bá ń para yín, ẹ máa ba ìgbésí ayé àwọn èèyàn jẹ́, ẹ sì tún máa ba ilẹ̀ náà jẹ́. Ọlọ́run níbẹ̀ ẹ bá ti ń sábò sí fún ara yín, wọ́n máa jábò sí fún ẹ̀yìn èèyàn. Yóò sì máa jábò sí ti ilẹ̀ tí wọ́n ti torí ẹ̀ ní ẹ máa gbé bẹ̀ yóò máa dàrú yóò máa bà yóò máa balẹ̀ náà ló jẹ́. Iná mẹ́ta ìkọ̀rí ìbọn ìrìn àìrí ọ̀sìn ni. Ìrọ̀lú fi wé apẹ àyà yìí àti ní òsì nínú ọ̀tọ́lọ́run wí àti látúnṣe ìdúró fèlè àrùbí ìbáadá ìsílẹ̀ àyùwá tábàlọ̀ wò túmọ̀ méjèèjì á rí pé ntọ́lọ́run ṣàkólé kan rẹ̀ jù. Òun náà ni ká ṣàtúnṣe ká máa jẹ́ mọ́sẹ̀ kájẹ́ni tí wọ́n máa ṣe nǹkan tí wọ́n máa ṣe rere sí inú ìgbésí ayé àwọn èèyàn kájẹ́ni tí wọ́n máa túnlẹ̀ ṣe ni wọ́n máa dùn mọ́lọ́wọ́ ọba nínú torí pé gbogbo àwọn èèyàn tọ́lọ̀ ń dá sórí ilẹ̀ ayé yìí ìjọ tọ́lọ̀ ń fi tí ó máa dá àbọ̀ wá àníyàn tọ́lọ̀ fi dá wa ni pé ká wá kúbẹ̀ sí kábẹ̀ ṣe rere pẹ̀lú ara wa bàbá ṣe lágbára náà kíkì ọlọ́run káànù ọlọ́run yẹn kó lè di ní tí ó kárí kódà ń rúbú ní orí rẹ̀ náà lọ́wọ́ àwọn àyà tààtà nípa àwẹ̀ yìí ìwọ́n tó bá lágbára tó lè gbọ́ra rẹ tó lè gbó ẹ̀mí ara rẹ kì í ṣe fáàrẹ̀ ń ṣe wọ àwọn tí àárẹ̀ ń ṣe lọ́lọ́run tí wọ́n bá lè gbà rẹ̀ kí wọ́n máa bọ́ èèyàn ọlọ́run tí wọ́n tí wọ́n bá tún wá lówó tí wọ́n lè gbà rẹ̀ tí wọ́n bá tún lè gbọ́ èèyàn fún àwọ̀ tó ń gbà mọ́ńtà tó ń wá fọ́nrá fọ́wọ́ àtẹ́yìn ìlànà tó bá tún lè ṣẹlẹ̀ ẹ̀rọ tún lè lọ́dọ̀ ìlú ọlọ́run ọba. Àṣẹ́ta abáni máa ṣe ń tọ́lọ̀ ọba fẹ́ ká ṣe èyí òun ló fi dùnmọ́ lọ́wọ́ ọba nínú jù nínú àwọn àníyàn ọlọ́run èrò ọlọ́run tó fi dá àwọn orílẹ̀ yóò jẹ́ ọmọ sọ lórí wa ipe ní ká máa ṣe rere fẹ́ẹ̀yàn ká máa wá ọ̀rùn fẹ́ẹ̀yàn ká máa wá ilẹ̀ síwájú fẹ́ẹ̀yàn bá a bá ń ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀dá tí máa ń ṣe bẹ́ẹ̀ ọlọ́run ó ní ìfẹ́ rẹ̀ ju ẹ̀dá tó wù ní ṣe bẹ́ẹ̀ nínú àwọn ẹ̀dá rẹ̀ lọ lójú ọmọ àpàrọ̀ pé nínú ara Ìlú Abẹ́ Aya kan bẹ inú Súrọ́tò Àlè Mùràbù. Aya kan tó ń bẹ inú Súrọ́tò Ilẹ̀ Hadíbẹ̀. Ọlọ́run sọ Aya méjèèjì. Ó gbé wá fún wa, a wá kà, a wá túmọ̀ rẹ̀, a wá yẹn náà ní àwọn kankan mẹ́. Ọlọ́run ni wá sáré ìlà Mágídé àti ìlà Ọ̀dùnkù. Wọ́jà ìlà sí ní Àbúrò Ẹ̀dọ́ Sábà. Thank you.
ka to dodo olohun gan awon fura ra na ati mo bi iwa ta mu iwa te ri ohun olohun ameyi to po gun wa opopopo do afa ta mu ne ba lo na wo tun da ku soro te yen kan gbe wa ba won ni ki wa sa ta mi kan gbogbo wa keko ni le ni to je lecturer won ni mo se ni da para ba gbo ati da para ba yin won mo ni den da ari da ta si si owo iwo to je afa na te yen ti bebe re to ba ina lowo wa afọrọ rẹ lójú tó wá bọ pé afẹ ìgbà mi wọn náà ti wá pé yes ọlọrun ti mú orí rẹ lémi lọwọ ni gbogbo bùkátà tiẹ náà o ti wá pé orí lọrùn pé àbíkẹsẹ nǹkan báyìí ó bá ipá ń ṣe òótọ nídi gbogbo nǹkan tó ń kálukú wá ń ṣe ni ká tó gbọdọ ọlọrun gan àwọn fúnra ra náà á ti mọ bí ìwà táwọn yìí ìwà téèyàn fi rí ọnà ọlọrun ni àmẹyìn tó pọ jù nínú ọpọlọpọ ọdọ àfa àtàwọn ìyẹn bá lọ náà wọ́n tún dákún sòro tí èèyàn kan gbé wá bá wọn ni kì í wá sáfá nìkan gbọ́dọ̀ wọ akẹ́kọ̀ọ́ nílé ìwé tọ́jú lẹ́kítọ́rà ìwọ́n ní ọmọ ẹ̀sẹ̀ nígbà tára bá gbẹ̀ ọ́ àdìgbà tára bá yún ọ́ mọ́mọ́ ní dandan àdìgbà tára ọmọ ilé ìwé bá wá kó tó bí ọ̀rọ̀ ìwé lójú kó tó bí wọ́n páàsì ẹni tí ń ṣiṣẹ́ ọwọ́ ó ṣe rere ẹni tí ń ṣòwò ó ṣe rere ẹni tí ń kọ́ ọmọlẹ́kọ̀ọ́ tó wú ó ṣe rere ẹni tí ń kọ́ ọmọlẹ́kọ̀ọ́ rè ó ṣe rere alẹ́ bí i nà. Àwọn tí máa ń gbé ìgbìmọ̀ ní tí wọ́n bá rí nǹkan gbé wọn mú tí wọ́n gbé yẹnyẹ. Ànẹ́bí ní bọ́ bá rí nǹkan tó gbé ọmú tọ̀ bá mọ̀ tó ṣe máa kọ́ra ẹgbẹ́ ìdẹ́kùn lọ́wọ́. Ànẹ́bí ní dìde fún mi tọ́ wa. Dìde kọ́ kọ́kọ́ ní ìlọsọ́nà nìkan tó ń pè tọ́ ọba àwọn olùgádọ́ bí jùlọ ní wa kí o nẹ́dà. Tọ́ ọba ní kò sọ̀rọ̀ àbí kò hùwà kan mẹ́ wèrè ìwà wèrè lóru tó bá sì di gbẹ̀yìn rẹ̀ wọ́n padà kábàámọ̀ ni. Tó bá pẹ́ nìgbó lọ wà tó ní tó bí ẹnu ànẹ́bì ní rìn lọ rìn fún ń bẹ̀ yẹn. Tó bá pẹ́ nínú náà lọ wà tí nǹkan nínú bá ṣẹlẹ̀ sí ẹ ànẹ́bì tó fi ṣolú sọ ẹ́ńdẹ̀ kọ́ lè rìn lọ sàlù àlá tó bá di pé mú ń bí ọ tó ọmọ tó ṣe mọ ìdílé kọ lọ gbàgé bọ́ ọ̀rádìí lọ sẹ́nu táàpù lọ sàlù àlá mẹ́. Àwọn ẹni kejì ní ọlọ́dọ̀ ọlọ́run ọba àwọn tí wọ́n lé ntọ́lọ́ngbò wọn ní kọ́rọ̀ ní gbangba nígbà tára rẹ̀ gbọ̀n wọn àtìgbà tára ni wọ́n wọ̀lùtọ̀ ẹbí mi ìlànà gbẹ̀rẹ̀ àwọn tí máa ń gbé ìbínú ìtinúbá bí wọn tẹ́yẹnyẹ. Ànẹ́bí nílé ń ṣàṣẹ bí ìdù mọ́gàlàbà náà sá ìlú náà ṣẹ̀dí ìbò mọ́gàlàbà náà sá òwúrẹ́ Ànẹ́bí ní kìí ṣe alágbára lèèyàn tó bá gbá ẹgbẹ́ rẹ̀ mú Tinubu yìí tó ń lu ṣeléṣe ó ṣeléṣe ọ̀la mọ́lẹ̀bí ẹ̀ máa rún bí ẹ̀ mẹ́wa ó lu fọ́lẹ́nu ó lu dákú. Ànẹ́bí ní ìṣalágbára aláìlérò ní ọ̀ ọmọ yẹ̀yẹ́ ní ọ̀ wèrè ní ọ̀ nígbà náà ṣe ní ìwúrò Ànẹ́bí lẹ́ni tá a lè pè ní alágbára òun ẹni tó dásí tó ní nígbà tó rí nǹkan tí mo bí yẹnyẹn tó ẹ tó bínú sí ọwọ́ ṣe sùúrù ọwọ́ dákẹ́ wọn ń wò sùn kì í sì tún ṣe wíwò sùn pé ẹni sàn kẹ́kọ̀ọ́ fún ọ àmọ́ wà láàyè òun ọba tiẹ̀ jẹ́ yẹnyẹn ni ọba tó ba tiẹ̀ jẹ́ yẹn náà wọ́n náà ti ba tara rẹ̀ jẹ́ o ti kó sínú àwọn tó ń ba omi rẹ̀ lọ́wọ́ ọ̀dàjẹ́ tọ́lọ̀ ní ẹ̀ máa bọ̀ lè rí jẹ́ wọ́n kó bí mi ìrìnàlẹ̀ rẹ̀ sọ̀rọ̀ wàlẹ́ àti ìmọ̀-àdé ń yọ́ ẹ̀rọ sí i ọlọ́run gbogbo ẹni tó bá gbé bínú mi orígun nǹkan tó ní yẹn àmọ́ ó gbé bínú yẹn mi ni ọ̀padà lọ sa burúkú mi ìwé lẹ́yìn èyí ń wà tó kù dé ọwọ́ adákẹ́ owó ràn iṣẹ́ kan ló sì wá wá sọ́dọ̀ yìí ọwọ́ alọ́gbọ́gà ìyá ẹni yẹn mọ́ máa ń lò iṣẹ́ yẹn dáadáa ẹ̀ mọ́ gbà síṣẹ́ o ọlọ́ba tiẹ̀ jẹ́ lẹ́yìn ọlọ́ ní mọ̀ síbẹ̀ wọ́n láàfin àárín mẹ́sìlẹ̀ nìkan ẹ̀ka àwọn tí mọ̀ mójú kò fún wọn nígbà tí wọ́n bá sá ìdá sí wọn ibùkún tó ṣe gan wọ́n ti ní tó àwọn ti gbogbo ẹlẹ́
inu kan ti won ma npari ninu awon eko ni na ninu awon esin kan abi ninu awon nu ile kan nu awon apin kan nu ipe ni gbogbo ni to ba ti wa nu ile na gbogbo te yan ba se fun o gbogbo mo ni pe eni to se fun ile na ara awon na ni amo mo wu ile ni mo le se nse nkan ba ti dole wala afina lillahi wala ni gbogbo ni to ba ti je pe ni ya ni awon eyan to ba sa ida se wallahi wa ni wallahi hubbu al-muhsinin awon mefe ta yin lo pa po lo pe ni muhsinin na awon to ye to mo ni ti won ba ni lagbara nigba tara ba ni won ati gba tara ba ro won wal kadhibin al-ghayza awon ti ma n gbogbo ni والعافين عن الناس اتعطيهم الياضين كما بيقولوا فاول والله والله من بيصوصي والله لا نبه تاعي ولو مو نيفه سي بوبو وان بوبو تي با تي ري تيان با نتله سي ايان سي دادا ايان هو واري ايان سو كان تودا اي ما بو اولو ما سو بو نيفه وني والله ọ̀rọ̀ ọlọ́run lélẹ́yìn ọ̀rọ̀ ni gbogbo àwọn tí ń bá máa ń ṣe bẹ́ẹ̀ tí ń máa ń ṣe ohun ọlọ́run mọ̀ nípẹ̀ sí gbogbo wọn dáadáa àlìjẹ́nà tọlọ́run tó ròyìn nípa àwọn tí wọ́n fẹ́ràn ọlọ́run tọlọ́run lóhun pa lẹ́sẹ̀ kalẹ̀ ẹ̀bùn rẹ̀ ó ṣe déédé sánmà àti ilẹ̀ ohun lélẹ́yìn ọlọ́jà tó gbọ́ mi ọlọ́run tó sọ mí nínú súra fún hadidi olùsàbí ẹsẹ lẹbi tó múlú ní àfojú lọ́dọ̀ ọlọ́run ọba yín wàjà àti ní ọjọ́ àbáàbò ìsànáyíwà láàbò nígbà tí lẹ́bìn náà ọ̀rọ̀ òbílẹ̀ ìrọ̀rùn ìgbà tó bá rí lọ́rùn oníṣẹ́ẹ̀lì fún òun sáré òun lọ́gbẹ́ bí wọ́n ti mú ọdúnkọ wàjà àti ní ilẹ̀ àrùkù àkà àrùkù sámà ìwà láàrùkù wájà nà tí ń ní àrùdù àsàmàwà àti ọ̀rẹ́ àrùdù fífẹ́ rẹ̀ ó gbèsè déédé àsàmàwà àti àwọn sánmà méjèèjì ìrùpá kí ò síbẹ̀ ọbẹ̀ rí lọ́rùn ó ní Ardua sama wa aribu oni sama mejeje tarabi kuile sama ali jannat mo ro ofe to be ye igba to be wi mi oni wa jannati ardua ka ardu sama wa o ko to ni oni sama wa tu nje pa sama mejeje àmẹ́lẹ̀ yìí sí ó ní ká ardi sàmà ìwọ̀lá ardi ń jẹ́ pé ń bẹ̀rẹ̀ ọ̀gá àti sàmà ẹ̀yẹ ọ̀kẹ́ ní ẹ̀bù olóyìn tó fẹ́ èso. ọ̀dọ̀ tí ilẹ̀ ti náà rọrùn ilẹ̀ ìrọ̀rùn olóyìn. ọlọ́run mẹ́lẹ̀ yìí náà ti pa lẹ́sẹ̀ kalẹ̀ ní ogbó àwọn tí wọ́n nígbà gbọ́ sọ́lọ́ wọn bá tí wọ́n sì nígbà gbọ́ sí gbogbo àwọn òjíṣẹ́ ọlọ́run ọba. ọlọ́run lélẹ́yìn náà ọlọ́run lè ní ọlọ́run ọba ni o tọ́ ẹ pé mi àmọ́ fẹ́ ni tèmi ọlọ́run ọba fẹ́. ọlọ́run ní èmi ọlọ́run ọba mo ní ọlá tó tún jù bẹ́ẹ̀ lọ tó tóbi jù bẹ́ẹ̀ lọ òun ni lọ́dọ̀ ìyẹn ni pé eléyìí ìgbàgbọ́ lásán lọ́lọ́run fi ń ròyìn pé bẹ́ẹ̀ bá nígbàgbọ́ gbogbo tí ń jẹ́ra ìgbàgbọ́ ká nígbàgbọ́ sọ́lọ́run àtòjíṣẹ́
kama kiun bebe kama bawe kayo saka kasi lo se haji gbogbo ran igbagbo marun o ti pese yen gbogbo n ba pe igbagbo lo gbe se ran pe lodo wa ninu islam ani ma qawmatul islam ani ma qawmatul iman ani ma qawmatul ihsan so definitely en ba pe ma qawmati o poja igbagbo o se islam o si je mumin ni o da je nbe lona ti o gba tun wa dada aye olohun ni won ya je na to ba do pa lo se kale fun gbo to ba ye pe muslimi o do abi mumin ni o do ni o alijanna ti won yo wonu